ẹ kójú gbogbo ẹ̀ followers mi mo kí gbogbo à mo tún rí ọmọ nàìjíríà kan tí ọlọ́run sọ pé kí òtítọ́ kó jẹ́ watchdog ẹ̀ ọmọ nàìjíríà tó ní òtítọ́ tó dẹ̀ resist tí ò fẹ́ fi irọ́ lólé ayé. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí arákùnrin yìí ẹ jẹ́ ká gbọ́ ohun tó sọ. Mo nígbàgbọ́ pé àárí ẹ̀kọ́ kan àbí kejì àárí kọ́ nínú ohun tó sọ yìí. Mo wá fàsìkò yìí dúpẹ́ lọ́wọ́ arákùnrin yìí láti come out kó sọ òtítọ́. Lágbára ọlọ́run àánú á dẹ̀ wá ẹ rí. Kò sí ẹni tí ọlọ́run ò lè fún ní second chance. Inú fídíò yìí wọ́n fúnra ẹ ti sọ àwọn ibi tí o ti kùnà tó ti gbére ẹ ṣubú. Ọlọ́run á wá gbé ẹ dìde dẹ̀ má jẹ́ kí irú ẹ̀ tó wáyé mọ́. Ẹ jẹ́ ká wo fídíò yìí kí wá bá mi share ẹ click follow button Ọlọ́run á dúró tì wá. Me, I no fit talk lie. While on duty, I went on a drinking spree. What's your name, please? Angbajobi Oluwaseyi. Mr. Oluwaseyi, what's the biggest mistake you've made in life? The biggest mistake I made in life that when I was working with LASMA, I made money, but I misused the opportunity. That is what brought me to this current stage I am now. A day, I make nothing less than 30,000. I save 20,000 naira every day. That is 460 a month. How did you misuse that money? I invested in transportation. I bought 2 buses and a car, Golf 3 then. So I gave it to 2 of my friends to manage on my behalf, but they squandered the opportunity. So out of annoyance, I have to sell the 2 vehicles. What year was this, sir? It's around 17, 18 years ago. So since then, things has not been easy. Currently, I'm working as a security personnel. I live on the help of other people, most especially my ex that I'm working with them that are still in LASMA. They are the ones that have been helping me, and my children as well. Have you ever thought about going back to LASMA? Why can't you? Going back would be very, very difficult because I was dismissed. Why were you dismissed? Me, I no fit talk lie. While on duty, I went on a drinking spree. While on duty, while on uniform. So when I got back to my duty point at Bolade Oshodi, I started misbehaving. My boss has to call me, so that was the end. Do you think you failed in life? Somehow I failed in life because I had that opportunity even to leave this country. Then people are begging me with free visa, but look at me now. Yeah. Why didn't you take those opportunities then? Because I was making money. I always advise my children to learn from my own past mistake in life. Number 1, they shouldn't move with bad people, with bad friends. Secondly, they should avoid drinking excessively if they can. And my son that got married last year, August, I told him polygamous home is not the best. Stick to your own wife and plan together for your own future and betterment. So I know you made a lot of mistakes, according to you. It's never over until it's over. So I'm very sure you can bounce back. And based on your experiences, you won't make the same mistakes again. Amen. Thank you so much for sharing your story, sir. This is for you. Thank you, sir. I appreciate it. God has used to bless me today, and more grace to your pockets, to your hands, to your knee. Wish you the best in life. Ṣé rí ohun tí arákùnrin yìí tó sọ nínú fídíò yìí ó lè dàbí àwàdà bí content òtítọ́ ni. Òtítọ́ in the sense that ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá òun ni irú nǹkan báyìí ti ṣẹlẹ̀ sí. Èmi fúnra mi tí mo ń sọ̀rọ̀ yìí àìmọye nǹkan tí mo ti mú tí mo sáré track nínú ọ̀rọ̀ ilé ayé tèmi fúnra mi. Mo dẹ̀ mọ oríṣiríṣi àwọn èèyàn náà tí wọ́n tún súnmọ́ mi tọ́jú mi lọ àbí tán kéré sí mi àbí tájọ jẹ́ rọ̀ tó jẹ́ pé almost the same thing tí máa yìí sọ yìí mo rí pé ó ṣẹlẹ̀ sí wọn. Ṣé rí ẹ jẹ́ ká fi ọgbọ́n ọlọ́gbọ́n ká fi ṣọgbọ́n òun ni ò ní jẹ́ ká gbégbé sí ayé àìdáìnà lọ́jọ́ alẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀dá ló mọ̀ọ́mọ̀ take wrong decision tó fi ba ayé ara ẹ̀ jẹ́ àbí tó fi allow kéṣù wọlé ilé ayé ẹ̀ tó allow poverty kí poverty wọnú ayé ẹ̀. Tí èèyàn bá ti kọ́kọ́ accept pé òun lòun kọ́kọ́ fa ohun tó ṣẹlẹ̀ síra ẹ̀, opportunity kan ni fún láti lè jẹ́ kó rí ojútùú sí ìṣòro tó bá wùn kó máa bá fínra.
ṣùgbọ́n kéèyàn bá ti wá máa ń ronú pé òun fẹ́ smart, òun fẹ́ máa shift blame sí orí ẹnìkan, definitely ẹni ò tí ready láti learn. Ẹni tí ò bá ready láti learn kò lè succeed nílé ayé. Ọ̀pọ̀lọpọ̀ wa láti ní àwọn àṣìṣe kan àbí méjì tó tẹ̀ tún burú ju tọ́rákùnrin yìí lọ. Ǹjẹ́ a ti padà ronú tá ti accept pé àwa la fà á, kò ń ṣe ìyá kan, kò ń ṣe bàbá kan, kò ń ṣe orogún kan, kò ń ṣe ọ̀rẹ́, kò ń ṣe ẹbí, kò ń ṣe ará, kò ń ṣe ẹnìkan ló fi ṣe wá. Àwọn decision tá a take fúnra wa ń gbà yẹn ni. A rò pé ó fẹ́ ya ní ìbú ni, a rò pé ó fẹ́ ya lóòrò ni, ó wá lọ ya ní ìbú. So nígbà tá a bá ti lè ronú, tá a dẹ̀ kọ́kọ́ accept pé àwa la ṣokùnfà ohun tó ń ṣẹlẹ̀ sí wa, ok, àwa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ èyí tó bá jẹ́ṣẹ̀ ń bẹ, àwa padà wá ronú pé ọ̀nà wo la fẹ́ gbà láti wákàtí yẹn lọ tí irú nǹkan báyìí ò tún ní ṣọmọ lọ́wọ́ wa mọ́. Àwọn nǹkan téèyàn lè ṣe láti gbégbèsè ayé rọrùn lélẹ́yìí. Lẹ́ẹ̀kan sí, mo kí arákùnrin yìí pẹ̀lú boldness àti sincerity, honesty tí máa yìí tó gbé dání, tó gbé wọ̀ bí ẹ̀wù, tó lè jẹ́ kó wá síta kó sọ irú ọ̀rọ̀ yìí jáde. Kò sí ẹni tí ò fẹ́ bá wí tó ń ṣiṣẹ́ custom, ẹni tó ń ṣiṣẹ́ immigration, ẹni tó wà ní police force, almost gbogbo àwọn tó wà lọ́fíìsì, gbogbo wa la mọ̀ pé almost gbogbo civil servant ní Nàìjíríà àti public servant, ọ̀pọ̀lọpọ̀ wọn ò lè jí lójúmọ́ kán lọ síbi iṣẹ́ kán má mú nǹkan wálé. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń ná owó wọn, owó yẹn, ọ̀dọ̀ Yorùbá ti parí ọ̀rọ̀, wọ́n ní èèyàn ò lè tajà erùpẹ̀ kó má gbowó òkúta. Ó ṣe ṣe pé ohun tó ṣẹlẹ̀ sínú ayé máyìn náà nìyẹn. Torí òun náà sọ pé òun ó kéré jù minimum of 30,000 naira lòun mú wálé lójoojúmọ́. Kò ń ṣe sálárì ẹ̀, owó tó extort, tó ń fagídí gbà, owó èpè, owó Ọlọ́run á dá fún yín, orí mi á mú yín, kó fagídí mú èèyàn pé ìwọ ò ní bọ́m̀bẹ̀ tó bá fún mi lówó. Ẹ lè expect kó fi irú owó yẹn náà ṣe ohun rere. So ẹ̀kọ́ kan tún nìyẹn fún wa. Gbogbo èyí tẹ́ ń rí owó lọ́nà tí ò bá òfin mu, àbí lọ́nà tó yẹ pé ó ń kó ìbànújẹ́ àbí ìnira bá ẹnì kejì, ẹ ṣọ́ra níbẹ̀ yẹn kí ojú tí iná má bàa bó. Bẹ́ẹ̀ ni Ọlọ́run á ṣe dáadáa fún wa. Ẹ share fídíò yìí, ẹ click follow button, ẹ click like button. Èyí tó bá jẹ́ kan bẹ́ẹ̀ mú lò. Ilé ayé yìí èèyàn máa kẹ́kọ̀ọ́ láti ìgbà tó bá ti bíyàn títí dìgbà tí èèyàn bá máa wọlé sùn ni. Ànábì Muhammad sallallahu alaihi wasallam ló sọ bẹ́ẹ̀. Ọlọ́run á dúró tì wá, àdúrà wa gbà o.